Kí ni wọ́n fà tí wọ́n fi ní sí tí mo ti rò bí ń bá wọn bí o. Ní wọ́n lọ àdúgbò wa mi báyìí. Balógun lẹ́yìn omi. Balógun lẹ́yìn omi. Ọmọdé òde mi yá. Mo ṣe ní òde ọ. Ṣé wọ́n sọ fún mi pé ń bọ̀ wá gbógun ni? Mi káyé wa ni màtọ́wọ̀ mi dilẹ̀. Ẹ̀rù má bà mí, mo ti bá ọwọ́kùnrin wa ni. Káyé Balógun lẹ́yìn obìnrin. Ẹ̀wọ́n lọ́mọ, ẹ̀wọ́n lọ́mọ. Ẹlẹ́mi lẹ́yìn rẹ̀. Ọmọ ń ṣe tí mo fẹ́ fún mi. Ìyá mi rẹ̀ ń kọ́. Ìyá mi ń bẹ nílé. Láyé àná mo fẹ́ wá ṣùgbọ́n ẹrù wọn bà mí. Ọba sì ti wá ti sọ̀kò sórí òrùlé ń tì mọ̀ pé owó kan tó gúgú máa ń pè mí náà ló pé Balógun lẹ́yìn òkè. Ṣé ká máa lọ? Ẹ̀yà. Ó ní oyè wọlé kí iwájú ló ń lọ àbí? Ọlọ́bì kankan. Bàbá yín kó mo bá sọ̀rọ̀ síwájú ló ń lọ oyè wọlé. Ọlọ́bì kankan. I'm not talking to you. Mímọ̀ yí ọ. Olè tíìfù ẹgbà mi olè tíìfù Bàbá ta ló lè? Èyí kọ́. Ta ló lè? Ní ṣìírí kíní ni ẹni pariwo lè mọ́ àrùn wọn lọ́wọ́. Ó yẹ máa pariwo ẹ máa sọ. Ẹ máa bá wọn pariwo. Olè! Ẹ máa lọ báyìí. Olè tíìfù. Ó dà ó ti lọ. Olè tíìfù. Yéé!